tẹ́ bá ti ń ṣe ẹ̀ sọ̀pù ẹ̀ ìwọ Súlé Àdìó Àtàwẹ́wẹ́ má fi dáàdì mi Pasuma kọ̀ sọ bàbá ní bàbá mi ìwọ kẹ̀ wá kí ló máa ń ṣẹ̀yìn èèyàn náà ìwọ Súlé Àtàwẹ́wẹ́ Àdìó ṣó mọ̀ ọmọ 1975 ni ẹ àṣẹ mi mọ ẹni àjọ wa ń di òru ni náà ìgbà tó ń sùn sí Bánkódì lọ́dọ̀ Sọló ṣebí Sọló ló gbalé lámọ̀ọ́dún gbà ẹ Sọló ló máa ń lùlù fún ẹ ló gbalé Alhaji Súlé Àdìó Àtàwẹ́wẹ́ àbí kí ló ń pè ẹ́ dáàdì tiẹ̀ gangan ìlú ló ń lù náà ìwọ ọmọ 1975 ó wá fi ẹwọ́n Paso ó sọ pé Paso pọ̀ gan bàbá mi ni Paso aláàánú ni ó ju ẹ lọ bàbá ẹ ní Paso ẹ̀ pu ẹ lẹ́nu iṣẹ́ tí kò rántí ni tó máa bá aláríyá tó máa bá Anshita tó máa ní kí Paso jọ kọ́ ẹ kó mọ̀ kúrò ló ń jẹ́ Súlé Àdìó Àtàwẹ́wẹ́ kọ́gbọ́n máìkì fún ẹ̀ńdàjì àwọn à ń sọ ìwọ ló lè pe Paso ní ẹ̀gbọ́n ó kọjá iye ẹ̀gbọ́n ọlọ́wọ́n ba ṣé Paso wà ní ẹni tó máa fi pa ni ìwọ Súlé fìyẹn lẹ̀ èmi àti ẹ̀ mọ́ra wa náà ṣé bọ́ ọmọ Mùṣí kan náà ni wá ọmọ Mùṣí ni wá náà ìgbà tí wọ́n máa ń kọ Musiba Alani nígbà yẹn Alani ló máa ń kọ Súlé Àdìó Àtàwẹ́wẹ́ tó máa gbọ́n kókó sí ìsòrí àìní àti ẹ̀ play World Star War ṣé mo ṣòfò ni World Star War àjọ play kẹ́nẹ́rí ṣé mi mọ tí mò ń sọ ni àwa mú Paso fìyẹn lẹ̀ o má máa ṣe bẹ́ẹ̀ yẹn Paso pọ̀ àgbàlagbà níwọ̀n bá a ṣe àgbà ojú onífújì tó ní sùúrù ni àtúntò òun dàgbà Alhaji Saheed Òṣùpá bàbá ibi tó gbóbi tó ń lọ ẹ má kọjá yìí ẹ wẹ́wẹ́ gbàgbé àwa máa ń pọ́n ẹ lé ní ìsìn òfẹ́ kí nǹkan pọ́n ẹ lé mọ́ ni òfẹ́ kí n pọ́n ẹ lé mọ́ ni o ẹni tó bá ti ń bojú Paso jẹ́ tó bí lùkún ẹ bojú Paso jẹ́ máa dúró tán ẹ fìyẹn lẹ̀ o àṣàbà gbà kó ti yàtọ̀ títì sìn so ẹ gbàgbé ìwọ wẹ́wẹ́ gbàgbé ìwọ tó bá ṣe tó wàá máa lọ bẹ Paso kó má bínú irú lẹ́bù wo nìyẹn ìwọ Súlé kò jẹ́ kó jẹ́wọ́ àìwọ́ 1975 kí ló ṣe ẹ̀ wà Paso lọ́hùn ó pọ̀ ìjọba fújì ó mọ tó ti gbé yẹnu fújì ni ìwọ sẹni tó tara àwọ̀ dìde sọ evergreen tó ní sọ rẹ́kọ̀dù tó gbé ẹ tó bá sọ rẹ́kọ̀dù tó gbé ẹ máa gbé ẹ lọ́gàá sọ láìfù ló ṣe àpò ṣe ìyẹn kọ́ ló ń sọ rẹ́kọ̀dù tó gbé ẹ gangan ni kò sọ àwa ń gbàdúrà rẹ níwájú ní kẹ má lọlẹ̀ ìwọ tún wá rẹ níwájú tó ju ẹ lọ ó tún wá ní ìwọ òfin yẹn lẹ o Paso pọ̀ o mo ṣe ń bínú o kò sẹ́ni tó máa dá mi dúró pé kí n má bínú sí ẹ Súlé Àdìó Àtàwẹ́wẹ́ gbàgbé kò sẹ́ni tó máa ní kí n má bínú sí ẹ ọmọ Ìdí Òro ní ọmọ Mùṣí ni mí ọmọ Mùṣí lèmi náà ọmọ Ìdí Òro ní ọmọ Ìdí Òro lèmi náà wọ́n jọ mọ̀ wá ní gbàgbé gbogbo tó ń sọ yẹn má sọ bẹ́ẹ̀ mọ́ o Paso ń ṣe ní àrífín o gbàgbé o mo tún ṣe ń bọ̀ mo ṣe ń bínú lọ́wọ́ o má ṣe bẹ́ẹ̀ mọ́ wàá dá padà ó máa kó jẹ pé ẹ̀gbọ́n ẹ bàbá ẹ ni ó ju ẹ lọ lẹ́nu iṣẹ́ Paso lọ́lọ́run jẹ́ kó fi ẹ hàn gbàgbé tí ó ti gbàgbé ní ìjà kó wà nìyẹn mo ti wó máa mo ti dè. pépéké lépèké lóhùn agogo bódìgbà bódìṣẹ́ lóhùn arére Òròkìlà wa TV lógbòde ẹ má pẹ́ gbóhùn mi mo gbére ládé aráalé èrò ọ̀nà ẹ mọ́ bò wá gbóhùn mi èmi Àpèkẹ́ Ajóbàtà ọmọdé ọmọ bàálù ràwọ̀ ìjẹ́ ti gbọ́ nípa TV tó gbòde Òròkìlà wa TV òun lọ́gbòde òun là ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀tún yáyá ẹ̀tún kiri wá kẹ́ẹ̀yà lọ sí Òròkìlà wa TV kẹwà gbádùn àwa kò sí ohun tẹ́ ẹ fẹ́ tí ò sí mbẹ́ gbogbo ẹ̀ níbẹ̀ mbẹ́ pátápátá àṣà wa ní ìṣe wa ní bó ṣe yẹ ká máa ṣe gbogbo ẹ̀ níbẹ̀ mbẹ́ pátápátá Àpèkẹ́ ògbó ní sọ bẹ́ẹ̀ ọjà rẹ̀ Àpèkẹ́ ògbó lọ sọ bẹ́ẹ̀ wọn ìyá òwì kò ní tán lọ́wọ́ yín o kò ní tán lé yín kò ní tán lọ́wọ́ yín o kò ní tán lé yín ẹ̀yin olólùfẹ́ àwa kò ní tán lọ́wọ́ yín.